Joss Lawrence, welcome on board. I could go too much. I took a fair to guy, but we must song. You have to say, I welcome all of you because my name is in the best. You can't work in the best sorrow. You're licking it. Sally, thank God. Molo ba mo lo palanu mo lo je ki won gbo nitori pe omo ti incident sele si ana olorun obogun ni ka adun mo oba to le ni to lana to lojo obo a je kabiyesi wa onu risa lu mo sin karo ba yen jujumo ni agbe olorun gbogbo o mu wu Alafia, you don't know how you are getting cabbage, but let me go at you there. Sally, a jabber, right? You say, well, long come out all over and want a poor money. Come on, Taconi. Along the party, we release you or no. On a good day, Eyan kan gbogbo ẹni tẹ́ ti ẹ̀ lẹ́yìn tí èkó ara yín pátá ọlọ́run ọba ògo nìkan lórí ìdarí ìṣẹ́jì yín nítorí pé mi ò ní sí pé inú àwẹ̀ ni mo wà ẹni tó dẹ̀ ń gbàdúrà tó ń bẹ ọlọ́run kò kì í sí èpè so nítorí ẹ̀mí ò ní sí pé lẹ́yìn kan ní ṣùgbọ́n ẹ gbà yí pé tí ń bá wà burúkú èpè yín máa ṣe lórí mi ẹtí gba wù àbúrúkú tí mi ò mọ bó tẹ́lẹ̀ ń sọ ẹgbẹ́ yóò lè ṣe ẹjọ́ nọ́ńbó ògùn kó tó ṣẹgbọ́n ara kí ló sì yín ọmọ ara yé ẹ wò mí ṣe rí ọmọ yẹn accident yẹn happen ládùúgbò ẹ̀ bẹ́ẹ̀ ni kò kan ẹnìkankan kò kan alára kò kan ajérò bẹ́ẹ̀ ni kò dẹ̀ kan ọ̀gbun léla gbogbo orúkọ tó dárúkọ pátá tálá tó kéde lẹ̀ kò kẹ́ni kan ṣùgbọ́n ṣe rí tí àwọn èèyàn bá ń sọ́wà if people are suffering from what they call chronic depression oríṣiríṣi àlẹ́ ọmọ rí oríṣiríṣi ìwà lẹ́ máa rí lára àwọn ènìyàn ṣùgbọ́n tí wọ́n ní pé ẹni tí ẹ ti bàjẹ́ wọn kọ láti kó ní mọ́tò lómi pé ààyè àwọn ti bàjẹ́ o they have to put other people in bondage nítorí ẹ̀ ni ṣe rí ìlú ìtawà yìí wọ́n ní àsìkò covid-19 ni kẹ́yìn kan máa rìn torí ẹ̀ máa ń bomú máa ń bo ara because I know much about health so mo jáde lọ́lé náà ṣe rí kóòtù tá à ń fà lọ́wọ́lọ́wọ́ lọ́sẹ̀ tẹ́lẹ̀ tó bá yá màá búrèdì ní ọrí ẹ torí wá ní látúnjáde wá ní ọjọ báyìí ní àwọn òsì kìnnìkan gbogbo ọjọ déètì mo ti gbó ìjọba àlùdẹ ti fún mi ní àwọn email address tí màá máa sẹ́ni gbogbo information yẹn sí pátápátá látòkè dé ilẹ̀ nítorí pé ìlú òyìnbó tó sí nàìjíríà you cannot bribe anybody tí wọn ní kán sì ṣe wọn thank you very much. My lovely friend, my humble friend, my brother from another mother. Ẹni yẹn náà pè ní akọgun ọ̀sà. One love, my brother. Thank you. Gbogbo ẹ̀yin tí a ń gbọ́ nípa ata níbi inú mi dùn kẹ́ máa fi yìí kọ́gbọ́n ni. Ọkọ̀ àti ìyàwó lè jà. Wọ́n lè máa fẹ̀rẹ̀ mọ́ kì í ṣe ká gbẹ̀mí ara wa. Ṣé gbọ́ mi? Oníkùn ló mọ̀ká ìka ló mọ́nú ara ẹ̀ ẹgbẹ́ nìkan ó lè dákẹ́dà tó bá ń ṣe láyé tó mẹ́dá mọ̀ ń sípè fún iṣẹ́ owó ẹ̀ a máa gbàdúrà fún ẹ̀dákẹ́dà tó lè ń ṣàbú láyé tó mẹ́dá mọ̀ ń gbàdúrà fún iṣẹ́ owó ẹ̀ nǹkan a máa sípè fún mi ẹ̀wọ̀ mi àwọn eléré kéléèpé máa képe ẹ̀ ìdíkàdúrà náà máa kàdúrà ẹ̀ ṣe gbọ́dọ̀ mi lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pé wíwá ni lára ní tẹ́ ẹ wà concern about me mo dúpẹ́ gidigidigidigidigidi
ẹni tẹni ti ka o ìka ò ní tẹni tì yín ṣe gbọ́ àsìkò lábára wa yìí àdúrà gbogbo apáta ọmọ àgbà ní àgbà ọlọ́run gbogbo tá a fẹ́ lọ́wọ́ ọlọ́run ọba ògo abá amúṣẹ. Wọ́n sì takun tẹ́sẹ̀ǹtì gbogbo clip fídíò òní yẹn sí mi mo dúpẹ́ gidigidigidigidi lọ́wọ́ yín ẹ̀yin ènìyàn náà gbogbo gbogbo tẹ́ bá tún mọ̀ ètò ẹ̀ máa sẹ́ǹdì ẹ̀ sí mi lórí nọ́mbà mi rà mọ̀ fún nọ́mbà yẹn sílẹ̀ ńsìn tí àbíyìn bá wà lórí láìn yìí kọ́ bá mi fi láìn yẹn sílẹ̀ tí má dẹ̀ pè kẹ́nìkan jọ kọ́ bá mi fi nọ́mbà yẹn sílẹ̀ síbẹ̀ kọ́ bá mi pín ẹ̀ ṣé rí ẹ jẹ́ ká ra ṣe ilẹ̀ ń yọ̀ ṣé gbọ́ mi ọba tó dá rárá ló dá jèrò tó dán kálukú àṣírí ayé tó kò máa dà ó ti yọ ọlọ́run thank you thanks so much thanks. Ṣé rí ẹ jẹ́ ká ra ṣe ẹ jẹ́ ká rí ọlẹ̀ rárọ̀ gbogbo tó ṣe lánàá àwọn gẹ́lì kan wà tó ń kọ́lẹ̀ fún yín èyí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ń kọ́ sílẹ̀ fún yín èyí tó tún máa ṣe tó bá wà láyé lọ́nà tó máa kọ́ sílẹ̀ ẹ jẹ́ ká gbélé ayé sí rí èmi tẹ́ ẹ̀ dá ènìyàn tẹ́ ẹ̀ kíyè tiẹ̀ ẹ máa ní ayé wọn lára ohun ayé máa tán ẹran tí pọ̀ ọ̀hún ló máa gbẹ̀yún kálukú àbíṣẹ́ mi kú mọ́nu ìwọ́ tó dúró dúró tó ti gbé lọ́mọ lọ́mọ ó dandan mi á jẹ́ ńbẹ̀ ìwọ́ kan tó ń sí pé náà máa jẹ́ ńbẹ̀ kí lè ṣe ta ṣe kí la gbé kí la jù olùwàgbà lọ́wọ́ àwọn tó ń bí ní o. Concerning the court case that he was doing before, on the 24th of June this year, I'm not sure if I'm not caught in it. But the people who are going to be able to do it, they're going to be able to do it. Attention, ọmọ mi tí mò ń gbé Bọ́lájì yẹn lára àwọn tí ọ̀rọ̀ yẹn wà involve nínú ẹ̀ ṣé gbọ́ mi ẹ̀mí tá a lè dá ẹ má jẹ́ ká gbẹ̀mí yẹn lẹ́yìn tẹ́dálé Bọ́lájì rú ọkọ̀ Bọ́lájì dà lẹ́nìí ṣe pé during this time of COVID-19 Kọ́lọ́run mi fọ̀rúkẹ́ ọmọ yẹn ló kú sí London ní almost three weeks ago now torí tó wọn àtọkọ ìyàwó ìbáyọjà tọjọ ń gbé nù ìlú yìí kò sí fẹ́ mú bẹ́ẹ̀ lọ sí London torí they both love each other. Àwọn ọmọ tó bí sí láyé ń sìn wọn ò rí bàbá wọn tó fi kú nítorí pé ń bínú ẹ nìkan ṣé ẹ ti fi tí ń kọ́ ẹlòmíì ọgbọ́n yẹn kú ń sìn sí London jẹ́ sọ̀rọ̀ pọ̀tukú igbe àwọn tí mo mọ àwọn tí mo mọ ní ayé ẹ̀ lára o tí mo dẹ̀yẹ́ ẹ̀ láàmú o tún àtọkọ ẹ ti jọ tún kátó tí mo ti lọ́kọ̀ ẹ̀ lọ sí London tó ti fìyàwó ẹ̀ sílẹ̀ lórí ọkàn yín ṣe rẹ̀ ń rún tún ẹ̀yìn apá ẹ̀rùn orí bẹ́ẹ̀ dì í jẹ́ mú kọ̀díṣọ̀tọ̀ mi máa wà báyìí. I used to look at the update of that girl sometimes on Facebook. Gẹ́gẹ́ bí abágídí mi ìyẹn ìgbà kan wà hápì rí pé bọ̀bọ́ ìlọ náà nìyẹn ọkọ̀ ẹ̀kú náà nìyẹn tá a fi máa tọ́jú àwọn ọmọ ẹ̀sìn kò sí ọkọ̀ tó lè fẹ́ tó lè dà ìgbà bá àwọn ọmọ yẹn ẹ sọ fún mi àfi tọ́lọ́ bá fi ọkọ̀ tó fẹ́ fi ṣe ìhà ẹgbẹ́ ìlú kù tílé ẹ̀bẹ̀rẹ̀ dàrú ọlọ́run lọ́kọ̀ ẹ̀ máa kù ṣùgbọ́n aṣojú ọmọ yẹn aṣojú àwọn ọmọ yẹn kò ní kọ́ ẹ̀rọ máa lọ kú sí London ọmọ àtìyàwó àmì bíbá ẹ mo fi ń pé tí bá nínú ẹ bá lẹ́ẹ̀ ń bínú mi àwọn tó yẹ kí n ṣoore fún kí n gbọ́lé ayé tiwọn náà ẹ ń bínú wọn náà ni that's why I always say if you point one finger to somebody the rest is coming back to you. Ẹ jẹ́ ká rọra sí ẹ̀yìn o
Thierry, on the 24th, Mark Bissorin, on the 24th of this June, on the next court case. Et bien, à mon temps, on s'en est. Non, que là-bas, on est à Bayer du Mali. Moi, c'est ton abonné sur un lit, et puis, vous tout pète, nous n'avons pas long, tout le pays. Et tu as baillé avec lui, connu coup lui. A mon tour, on veut mieux, et ne qu'on sort, et puis, on l'a n'est pas n'est qu'on, on veut bien n'est qu'on d'un. Et vous, mi, mon fio, l'eau, alors, on beaucoup, c'est l'air, il n'y a qu'il y a un lot d'un côté, l'eau, coco, menti, abro, chassis, mon support, il y a abro. Koko monti Trump mi o le to fe loju gba agbaye parata eni yen ti di o ti di igbe won ju mi ti di epi mi o le ba e ma won kun mu solo pe a eni kan fe ni koko ara se yi lori mi abi se sick what is the quality in this person ti fe pada se wa le fe wo ni abi wa to nwu abi character e abi bewe abi soro e lawojo le fe wo abi sese ne fe wo ne fe so pe fe fe ne pada ara won wa ti mo rire ti mo fi su seyin pe no emi o bi long si bi se gbe mu olodun ba da ijogo n ba ta o nitori odun 2003 ti mo la owo yi ti mo fo mi lo ko si okan nu yin be ti won fun logudu lonu le laise bora laise ko mo ni kan ba mi rubo ta lo wa nbe nu yin and this was common tone because emi no gizo kun to easy now definitely won lo afose fi so mi kin logun ni mo fi ni pe ire aye ta wa yi ibi tó kojú sé nìkan ọ̀tọ̀ ló kọ sẹ́lì kejì if a good woman doesn't mean the other person around you is a good person as well what you can do somebody else can not do it ìjẹ́ ká sọ̀rọ̀ sí ẹ má gbà ẹ má ẹka tó wà láwùjọ ẹ sọ̀rọ̀ èmi kọjú ẹ nìkan téèyàn kan ẹwọ mi lẹ́yìn ọlọ́run bọ ìgbìmọ̀ rẹ bá tẹ́ ẹ kára yé tó bá ló yá ló yá ni kò sí abá ẹni bọ́dì tó lè mímí gírígírí tó lè níbi omi fẹ́ lọ ìbò ní fẹ́ gbà bẹ́ẹ̀ ni nítorí pé mo mọyẹ pásítọ̀ tó ń gbàdúrà fún mi lójoojúmọ́ láì fún ọ ní 1 euro tọ́gbọ́n kan fífẹ́ mi sínú wọn ni tí mi ò dẹ̀ mọ̀ wọ́n tade ti jọde bi lori facebook inu ni mo ye ke ma fi oro aye ke ma fi kogbon mo mo ya fa ti won pe mi ti won fun mi ni adura ti won ba mi so ti mi ri won ri ti won gba adura fun mi na pe ah ta le ni ti won ni lara yi and you are still alive ise mi o olorun obo ogun ni ala nítorí alágbára kan lẹ́yìn ọlọ́run bó sọ fẹ́ pani bàjẹ́ bá pani wọn nìkan nìkan dọ́dọ̀ yín fún máa mú yín so àbú ọlọ́run wà lórí everybody ọ̀rọ̀ tí máa ń sọ àti red head àti green head àti yellow head gbogbo ẹni mo wẹ́kọ̀mù torí pé mo fẹ́ kí kọ́gbọ́n ni bóyá náà ọ̀rọ̀ tí máa sọ mìíràn kọ́gbọ́n nu yín ẹ wò mí mo sọ ọkàn yín pé nígbà tí sílẹ̀ ní ẹsẹ̀ sọmọ yín láti 23:00 PM láti pè mí kò sí kò sẹ́mi ò sẹ́mi bó sẹ́mi gan ta ló máa ní kẹ́ ẹnìkankan kú ẹ̀dá olúwa fẹ́ pààyàn tó ní máa dẹ̀ní sí mi ta máa gbélé ayé torí pé ẹ̀mí tó dá o lo fẹ gba olùwà adarí ju ògbó ńgbà ta ni o ọlọ́run nìkan ó lè darí jìn ṣùgbọ́n mo rí pé àwọn ènìyàn gidi
Olorun ba ogo ma dan wo lati mo ru yin dan Jesu ibo do ma change mind me ku lati se Olorun ile gba ru boko je kin ri eni mi lara o eni se Olorun lara ni beni turun lo mo mi olomo mi olomo ti mo ma je iwo to ba bi omo to ni omo ni kiki lara se n gbo mi iwo naa je nbe iwo to bimo to pe ko ni omo ni kiki lara ni iwo gun naa ma je nbe elese kan lo lai jiya nitori pe kuwe ku tun gbo n do ori mo ri pe o fe ke nikan kan ri olohun mu wu e ọba jẹ́ pé gbogbo ayé báyìí ọwọ́ ìlú wà ara ó nù lè dá kó má fi wádà burúkú gbogbo rádà àdáré di tẹ́ǹtì yìí kò tún rún kánra tèmi o judgment of god onímọ̀ ń ròdì nǹkan ọlọ́run bá dẹ̀ rí gbogbo everything àfi tí ọlọ́run bá jẹ́ ọlọ́run mọ́ lókù tí mo ṣe gólúwa ní olùsọ àgùntàn mi bí ẹni mi kì yóò ṣe aláìní tó mú dùbúlẹ̀ nínú pákọ̀ tútù tó ń tu ọkàn mi lára irú gbogbo àti àánú rẹ̀ yóò máa tọ̀ mí ní ẹ̀yìn títí ayé yẹn pátápátá kọlọ́gbọ́dọ̀ àmì ọlọ́run tó bá ti when you believe when you have God you have everything I don't even want to have money that I will forgive ní ìṣẹ́ mọ̀ ọlọ́run wà torí owó àní jù wá sí ọlọ́run ìgbádùn jù wá sí ọ̀nà rìn mo sọ wípé ìrìnkúrin ẹ̀dá ló máa ń mú rírekúrì yìí arìnkúrin yẹn omi rírekúrì ló gbé mọ́dọ̀ àwọn ẹni ti bí mo sọ pé tó bá rìnrìn àwàsá wọ́n á fi èkúrọ́ lọ kí ló dé ìyáàrí lé ẹ̀ṣẹ́wó ni mo ṣe gbogbo tá a jẹ ìṣọ náà kò gbogbo tá a ń sọ yìí ẹ̀pọ̀ pákẹ́ta mi ló ń fa wàhálà o kò sẹ́yìn tí mo ṣe o ẹsẹ̀ mi kẹta ló ń fa wàhálà kò tún nǹkan kò sí sẹ́yìn kan tí n bá ju kóró má ju àdó kan báyìí lénìí gbogbo tá a ń sọ ẹgbọn túká ó ti tún yàn máa di pé àlejò gbé mọ àlejò wà mọ àní ọ̀kan jọ ṣe mọ́ kì í ti kú kí n tà mọ́ so ẹ fi mí sílẹ̀ àwọn ìjẹsà wá ní pé ìyẹ̀mínú àwọn ìjẹsà wá ní ìyẹ̀mínú ìjọsọlọ ẹ fi mí sílẹ̀ mi ò tewé mi ò tegbe lórí facebook ẹjọ gbogbo nípa wátá rò pé kan rò pé ẹ ń sùsì ìmọ̀ràn tún yìí for me today ọmọ yẹn á jẹ́ ń bẹ̀ àfi tí n bá ṣe ọ̀kan nínú ogun yín bá wátáwátá ló kù but without that none of you will go free kì í ṣe gbogbo ìmọ̀ abáyín jà physically ìdájọ́ ọlọ́run máa ṣe lórí yín ni ẹgbọ́n tí àwọn mùsùlùmí sọ ni wọ́n ní sẹ̀mí aláwọ̀mọ̀mí àmẹ́dàhún ọlọ́run bá lómi tó ń sin òun for the father believe my God ẹ lè lọ láti ilé ilé ẹ mọ jìyà ṣe wọnyí torí mo ṣe yìí ẹ̀yìn sígbè láàrin ẹ̀yìn náà wò ó kẹwò tí màá rí nígbà tí màá tàwọn yẹn jọ ń gbénu lé I was living bondage gidi ni o kẹ pé ìyàwó tẹ fẹ pé kí ló dé òun já ọdí tẹ̀m tó kàn lẹ́ẹ̀kí wàhálà kò ní pẹ láti máa jà ní ṣe pé àwọn ọpọlọ nìyẹn tẹ̀dẹ̀ wo pé kí ló ń fa òkè lè ò fa wàhálà tá a sì pé mo yàn lè mi dó yàwó yàwó mo hàn fẹ́ yẹ́ mo sì sọ kí ló ń fa wàhálà some people are sick upstairs gbogbo èèyàn tẹ́lẹ̀ tó ń wọ sọ́run nǹkan ló ná màá torí tó bá jẹ́ bẹ́ẹ̀ ni kí èèyàn gbé rọ́bà tàbátà báyìí kó ń sọ pé ọ̀nà òfin ìfẹ́ kábíyèsí ọ̀nà ìrìsà
quand on fume le vin, on fait bien, mais on dit mobile. Après, mon tout à midi, moi, je m'en prie. Il était un peu intelligent, mon nom. C'est qu'il y a hein? Et ma rune, et j'en dois l'eau. T'es badé, ni rune. Et l'eau, son calor, non. Oui, il était ainsi. Il a dit que je suis un peu plus de temps. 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 Je suis un peu tu es mon moyen, mais tu me dois payer une grande draft me all the time. Alors Facebook, t'es un bruit. Tu bâches dada, ouais tu dada. Tu vas le faire en conseiller, tu fais face au so bi moni, abo le bi ou lara. Et bosse ta caisse au tofa mignon. Et j'ai parlé au diamant. Que je prouve ma vie. Si je suis un peu plus de temps, je suis un peu plus de temps. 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 Tout ce qui est sur Facebook, bien sûr, comment vous pouvez mener vous à faire ce que vous avez fait. Il y a un sort à vous. Et vous, ni Afrique, que si vous ne reconnaissez pas l'incident de soleil, ni les strips, ni le corps, là, il y a un temps de bien tout bon. Is between Nigeria and Nigeria. And oh, accident, and if not so, you meet me on sorrow, you can't be able to pay it, but don't say. Say your bad, you are gone once, you are palling one only, and people will suspect you. That an accident happened so so. Tell you one thing. Cut up Romano. It's a coward of war. You better so clearly your money in so hard or la. En tout cas, nous avons dit que nous avons fini. En tout cas, nous avons fait un peu de temps. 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 Nous avons fait un Olabi Ifalori omo ojesa osire mo nile obi omo ele ni ateka omo ele ni ewele ini ni ejo bedi ni agba olohun gogo wa si opolopo ni aye lagbe ledumare ewe nti mu ndaruko eyi ni bi about 30 something years ago in Nigeria. C'est lui qui est matin, il m'a dit que le boxe à nous. We both fought for your state. I want to say que les mineurs n'ont pas de vie. Ou d'un bénin lui. Yes, it's my spy, it's my sparring partner. Il m'a dit que le boxe à nous. Il m'a dit que le boxe à nous.